ìkàlẹ̀. Mo kí gbogbo aráalé, mo kí gbogbo aráàlú o, mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Èmi ọmọ àtàtà, ọmọ alálùbáríkà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àrẹ̀ṣà àjèjì ọmọ ojú ti lálọ́. Bárí ọlá ọmọ ọba dúdú ìgboro. Ṣéwó ọlá ọmọ ará Àrẹ̀ṣà, ọmọ ọba tó lépo tó lóyin. Ọmọ alákọ méje ògún. Àrẹ̀ṣà àjèjì ọmọ agúnyán pupa fún àlejò pupa. Ojú ń tì mí, ojú ń tàlejò mi, ojú ń tiyán, ojú ń tọbẹ̀ nínú àwo. Ọmọ pálápálá bọ́lọ́kùnrùn pálá, bọ́lọ́kùnrùn bá kú tán wọ́n máa jogún tiẹ̀ mọ́ tiwọn. Ọmọ okùn oyè, ọmọ ọba tí ń jẹpo, ọmọ ọba tí ń joyin. Ṣéwó ọlá ẹlẹ́gbà ọ̀pẹ. Fèníṣẹ́pọ̀ ní ìbìrẹ̀ṣà nínú. Bọ́sílẹ̀ òbẹ̀pọ̀ níyànwọ́dẹ lára. Ọmọ bẹ́ṣin bá kú wọ́n gborí ẹṣin bọ̀. Bẹ́ẹ̀ ìrọ̀ ẹṣin lòṣà Àrẹ̀ṣà. Àrẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Bárí ọlá ọmọ ọba tí ń gbọ́ bá rìn kẹ́ńkẹ́. Èdè òdìmọ̀já Àrẹ̀ṣà. Ọmọ Bárí ọlá ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ìkín. Èdè òdìmọ̀já Àrẹ̀ṣà. Ọmọ Bárí ọlá ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ìkín. Ojú ló fi dúdú tó wọ ọmọ fún pupa. Ìmọ̀ àgbọ̀nrín dọ́kòjẹkùn lójú. Kólógbò dá tiẹ̀ ká wá wòran. Ta ló jẹ́ fọṣẹ yímíyímí wọn? Ta ló jẹ́ fẹ́ ìlẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ̀ sọ́mọ rẹ̀ lọ́rùn? Èdùmàrè bá wa dá ilẹ̀ rẹ̀ ṣà sí àmì o. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Tá a mú àkọlé mi wá fún gbádùn gbogbo yín. Mo ń kí ẹ jẹ́ kárẹ̀ lé ilé làmì lọ. Àgbẹ̀ kan ò rókò kò gbàgbé ilé.